Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. الشيطان الرجيم آمين بسم الله الرحمن الرحيم آمين وبه نستعين رب زدني علما آمين وإذ يمك بك الذين كفروا آمين ليثبتوك آمين أو يقتلوك آمين أو يخرجوك آمين ويمكرون ويمكر الله آمين والله خير الماكرين الشمس والبدر من آيات قدرته Abaye ni ku bayi wal bar wal bahru faydun min hataya bayi banjai ti banje gba atayru shafa'u eni si so wal washu majadu be fi lu aye te ni damu wal mautu kabara wal hutuna Akwara sugo ni bayin lai lai. Wanamlu tahta sukhuri summi qad tasau. Apeni Olorun ba lo ranti sa. Wanahlu ya'tifu hamdan fi ikhalaya. Ala ba wa laji agba lo do. Annasu ya'shuna ujhara fayasturu. Amin. Wa ya'budu yasa. Wa rabbi والعبد ينسى وربي ليس ينسى سمع الشيخ المصير تنورا تضيء كل الأنام مفسر سر تبهرا تخرجنا من ظلام سمع الشيخ الله إنا أعطينا الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك ونهار إن فانيك ولا أبتر آمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم آمين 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 الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين آمين آمين أمكي أوفا وآمين نجوكو أكوا أتي أوا إمام و Moka wana si joko. Aki waki ukale. Otuga wa afa to wa bi. Ben. La to do afa wa ti majuku tiwi. Insha Allah. Alaji wa Abdurazak al-Misri. Ati afa wa oseku ala adabi.
koda mo ki omo re abi keji re afawa joro ma wi al-adabi al-adabi ninu awon fi ka fi ka kasa wa bi awonu afawa o seku na nbe nbe inshallah ati khalifa wa yi olohun ni je mapara se bulu amin amin lawa fa lo do lo amin bon yegbe ahaba abibun nabiyyi sallallahu alayhi wa sallam o se dede egbe tiwa na ta dale tin je ahababu muhammad sallallahu alayhi so habibun nabiyyi olohun ko fal baraka si o amin eh ya wa ni joko mo ki pupo ere ke ki sawon ye lejo yen alaroye ato ni so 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 ere ke se suru mo le ri ma wi wa bi wo se suru edaku olohun bi abukata juba ilo amin alayin fopa ti ogun ka fi pa ejo egbe yin ni kankan lo wa njoko ama won ni won pe wa awon to wa je egbe to won in fight na to wa bi bẹni akeyin na juba ilo aki ogbe yin afa akiyin o aki elegbe legbe akiyin akiyin eya bi amari to wa pe latori baba egbe ati iye egbe habibun nabi sallallahu alaihi wasallam Allahu sayyidi sadada amin wala wafa amin gbogbo obirin tara re bale njoko yi aki onifika fika ko gbogbo bi on hana hana na ako na obi tenu kanjoko yi aki Allahu gbadua gbogbo wa o amin la hawla wala quwwata illa billahi al aliyyi al azim awon afa to ko al qur'an awon na lo ro kan awon baba to ko ni ile mi awon afa to yo ku na gba ko yi awon gbagbe lori kada won je wa pati ku no mi bi awon to ko le won lori afu asa ni yan le pe wa la fe ko wa soro yori lori won Allahu o baba alaji agba tan to bi rahimahumullah baba alaji gi tan to bi rahimahumullah baba agbalagba ji tan to bi rahimahumullah baba wa agba taju adabi afa gba tajile mu'mina afa gba tajile arifina afa gba tajile muntakina rahimahumullah wa guku biri afa sufyanu suri afo ke pakata afa le ha afa le arugo baba wala ya baba wa kumurin karatu afa wala bido kelele afa mbadi ori baba le baba tafo losun afa bani afa lore afa wa taragba baba wa le katibi afa kutibi afa wa salati afa wa ni afa wo baba wa lagaka afa wa dembo afa wa soru baba mi masa baba wa ndi ayure afa wa tere alabido kelele baba wa agba ki yemi baba nlo masa afa wa agba indara bi afa la kalambi malabube afa wa agba ni sale asa sale koto sale jera sale akani sale koko sale gunia baba agba ngodofu sotafu malefu kotijefu no akofu yerefu rahimahumullah la ko kaji afa sultan mufassirin baba wa lifatana baba wa agba oniwa si agba yi olorun ba kegun agba amin ani kolorun ma se wa ni tambolo tambolo ani ti o mebi abele ana bi tambolo ba gba so iyo to gba gba ta Se wani gbini gbini kadiya soju ana muhammadu aloju kati sugbenge la bọlọrun ba fun mi legberun aha ada ko fun mi legberun ọba apale afadi bi o si ma se aloju se wani gbini gbini kadiya soju ana muhammadu awa fa wa ni raburu ale fa wa ni jiya wa na ti wa ko awa ba ni awa lo se wa ni bini bini ka bi ya so ju ana muhammadu ala ju ba ke su ba ke awa fa wa ni raburu ale fa wa ni jiya Allahu lo se wa ni bini bini Kadi yo so ju ana muhammadu Allahu ju kadi su bhenga Allahu ma se wa keke bi eye Allahu lo se ti wa se ya hane Baba ju pa mo lo so hu le se ye Allahu lo se wa ni bini bini
شكرتم لأزيدنكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد Bébalo Gouaya yi, il faut se mouasse ni. Il faut se mouasse. Il faut se mouasse. Il faut se mouasse. La ni yada a ton nom. Allah, la ni yada a ton nom. Il faut se mouasse. Afa yi. Baba. Ito wa kwe wa gege. Ma yafa'alu Allah bi adhabikum. Ma yafa'alu Allah. Obi adabikum ibi aloganu in shakartum wa amantum alright wa kana Allahu shakiran alima bi egbe ti po to laye ni egbe ti po to hun baba dali kiyama won pe wa si ona egberun lona 71 na karamakallahu egberun lona 71000 ni won pe si ni o pe gbogbo egbe aye si na Oh, promise I never let you do a year. Eh, Muhammad. Sallallahu alaihi wasallam. Oh, basi me ebe opo. Ebe opo gan. Awon Allah.
wa ori re wa ori re ni 1000 ori re ni yo ba nabi wal janna gbogbo 70 yo kun wo da sinu na ni la ya fa'u allah bi adabikum 70,000 egbe ni wo da sinu ni shakartun wa amantun yes wa kana allah shakiran alima Now, Kino Moko Lopelegue Wonner, Kinyofa, Avai, I moody, Butulu, Yabutulu, Sebutulu, I moody, I moody. All along my Yuri, Uri telling me to let her be Ada Kale. Allow my dad, you. I'm a committee, I'm a committee. How many of us? We are 30. Okay, we are all of us. We are 30. Like a Jew, can you be a ogma niwa? Our ni amada 5,000. Lono ogma. Lono ogma. Owo ti kule. Mewa 50,000. Mewa kg 50,000. Mewa keta 50. One day a sum of 150,000. Awa la ma wa ko be ni jome jome jo awa re nikan to nawo o ikiri o kere e ja fi kun e ja fa won yan le bi yan ba fe dowo meji meji ko ma da oda e se ma won dowo meji meji awa ra won 20 ti won da o meji meji se ma ke 100,000 me ti to gun be ni abi be ko be ni in the 250,000 ah ma yafalu allah ma yafalu allah bi adabikum la ilaha in shakartum wa amantum ha wa kana allah shakiran alima edaku anything that to anything do meji 250,000 meji lo woko 250,000 le meji ti eja fe million ni bi egbe fa Pamada. Afai, Karama Kumala. Oko kene, wata umu, onefu. Oh, Afai, wato raro godu lo sebi meji shiba na, otumu, onefu, loki re ni. Efu, loki re ni. Osoju saju mbe. Afai, wafu tan, kosari meji tin sabi guye chidaruni. Yo titu kati o nisa wongu. Ma ya fa alu wa wubi adabi kwa. And you committed it in one side, you get your down. What is I moody? May I follow the other? I become Avai Baba, Reku, or say for what I want to get there. Avai, yeah, Reku, what I want to say for what I want to get there. What do I say for what I want to get there? Oh, I'm sorry, get my own by the commanding sent by the whole body. May I follow the other? Alubarika dada afayi olohun fowo si ajo anabi muhammad fowo si ajo sallallahu alaihi wasallam eh bayo gba nabi dada ma yafalu allah bi adabikum ajo ni elenu nto ba danu oku nto ba ko lo da lagbara olohun ajo lelenu e to fun cooperative asa lapo tanpe o komule landa gbogbo awon be waya to sira won awon owo be ba gba asa abe agba ship abi cooperative abi gurumi abi tanpe o abi tanpe o abi komule lanta iyo te ba gba laye eni to gba eni o duro fun o awon te sise nbe akowo be yebo asu homu lohu yawmal qiyamati kal majnun kama qala sallallahu alaihi wasallam gbogbo awon to se be ti won ni pase be won gbo won de ni sare lari qiyama ni de were won ya were e sa won de kan ni awon lowo obi ile ta won na mo ra won awon na ya were sa won na gbo we le ni o we le ni ele fun alapo kan je oti e o ba di je oti e lo ni ogba aku meji abo so e ba ni gba ta won le we le ba ya were lari qiyama e yo beri olohun se tin na rorun amin la ya falu wa bi adabikum ati ya were ti ni olohun se ro in shakartum wa Shakiran Alima. Muhammad Ada. Amin.
Amen. Etin saru ya bi. Oro were yin won so. Eh? Oro were yin won dan. Ola won si Olorun, Olorun won si Olorun. Amen. Ebe ti sa mi na. Amen. Afi e le da ko mo nu sete si oba je ni beni toro we le ni beni e le fi ran mo ke fi san wo le iwe omo na para ma fa gbo yo mu gbo kan yin la ilaha illallah be ba fi si saada fo mo afa yi yo ma mu ti ka ni ya to do ni fi ma re se to da sare o sare ni o ma hu owo e mi o gbo gba won to ti wu ku ka kiri lawon afa tin gere yan kiun owo obe le ti ya won gba le san wo le kewu e la ya falu bi adabikum in shakartum wa amantum wa kana Allah shakiran alima edaku sayyidina Umar radiyallahu ta'ala amin yaqulu li nafsihi ama be mi are so ama ba re mi are tani saru yi bayi talele yi ori okunrin oka oke odi junisi se wa na to ya were orun ni so wa na tun gba si ibu ni aba n ba wo bi le dawo asi wi to tin so late kan ma yawo re lo n ba so aba yi tele yi jare mo ro po na gbo lo dawo bi le e ri to ke ye eh ara fu mi si naam era ko jama umaru mo be mi are soro ama so fo emi ara re naam wallahi wallahi akramakum Allah la tattaqina Allah ya ibn al-Khattabi la tattaqina Allah ya ibn al-Khattabi akramakum al-Karim afai baba o di dandan fu omo Khattabi Umar ko be Olorun opa yo Olorun o di dandan o soran yen le oleri afai baba gbogbo en to ba ti kira le bonu egbe kan o di dandan ko be mi are soro o di dandan eno de gberu emi lo ti emi lo ti eno ko ti o wa mo emi lo ti en to lo gbe nkan mi sinu egbe emi lo ti en te fu mo file kakiri laarin egbe emi lo ti agba ko le mi ran yan en ti se boyin so yi laarin egbe emi lo ti la tattaqina Allah ya ibn al-Khattabi o afai akramakum Allah aw li yu'adhibannak aw li yu'adhib afai baba only you ugly bad neck abi ko lohun si je oniya to ba paye olohun to degberu abi ko lohun je oniya to ba paye olohun to ko wo tan to sa lo abi ko lohun je oniya summa la yubali bik olohun si ni ki asio mo oni ya si o summa la yubali bik olohun ni ya si o mo ya pa o ti nu ni yo la la si tan se po ti kai o mo yo ti ma ko wo egbe jeun kini para gbeyin oro won we ri we ke da fun won kan yin ida fun kan yi awon ti daleru awon ti begbeje kini para gbeyin oro o mu si amanu lo re ko le saburu fe nikan nu egbe o wa do re awon ti ma dite mo egbe we ni lari beyin no we ke da fun wa ni se afai e ma ke sa won obele won na laarin obele e yo bi lo lo jo da fun yin ami e sa mi awon be awon be ni ke be awon marun won ma so le laarin obele bi awon wo en ba dojule lai se won ton ba li poko re lo gba le fun toko ri osiko afai o si ko ba nu je ba yo si run fa yo ku fele fele oni ku fele fele kini ani beyin ba nto mo bi nti mo ri nu ko to mo ibanu je yin ni pa lo afai baba awon merin ni ba bi awon awo we sa ba lara bi gba ta fi won na yan bayi o ho ho bayi won ri o ma pe nigba ta ba pa ajimati e ko mo pe nigba ta ba pa joko ajimati idi leke ma ruta na ayi lu ko si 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 eh aji sa fe aya mi alako ti wu na lo ga afai baba ajimati idileke marotana ayiluko ajisafe afai baba won ma pera won be iya gba won ni yaya mi alakoti ibu iya to dagba laarin won e a to ku maku yaya mi nu elejo obun dida afai baba eni aba dojule boko ba ko la ilaha yo si gbale fun loke fo ba mere ri won ba do baba e dojule nikan boko ba e ko yo si gbale fun loke fo ajisafe ri lo ya bi ma yaf'alu Allahu bi adabikum moro gba ti sa fe rin lo yi en shakartum wa amantum wa kana Allahu shakiran alima afa dada yi assalamu alaykum nbo wa tu aya ni ifese won se pelu olorun ni ka salaye yun na eda at olorun aya ti mo fe lu nanu kan fese won se talo more talo more
afa to ga baba oro omaru ni mbabo fa eh ka da firi yoku na wa kana yaqul atuma saba so bayi afa yi baba mani taqalloa mani taqalloa en to ba payo olohun da da olohun da da ni jigujigu to afa yi baba lam yasna kullama turidu nafsuhu min ash-shahawa Allah afa yi akramakum mani taqalloa eni ba payo olohun eni ba payo olohun ha lam yasna kullama turidu nafsuhu min ash-shahawati Allahu akbar afa yi baba gbogbo nte mi re ba lohun fe ni nkan gbadun ko di o se fun nigba mi emi re le po won mo fa life o le ri o le ri emi re le bere po n fe mo pepsi o le ri nigba mi o le ri afa yi emi re le padie lo won je o le padie lo won je o le ri o le ri afa yi baba ame mi re so fun o pe gbegbe yi o ti follow won fe mo wa fun ma wa yun fun o hana re je bi o pa sun afa yi akramo ko emi re le pe ah ya o ba la lati iri ke mo koja nbe mo gba fe mi re o mo gba fe mi re o obi boda lati e omo ali yoju wo ya o boda re lewe lewe ah emi re nsagba ko fun o si amanu kila nse nbe o iwa network ni network bo lewe o ni lewe Allahu akbar afa dada yi akramakumullah madami re lungu ise kise lo fe ran o yo se kini o fe ran se kise lo ma yaf'alu bi adabikum ma yaf'alu allah bi adabikum kolo won je oniya ko je wa niya oni kilo da fun won lohun ma yaf'alu allah bi adabikum eni oni lari kimi lo ni ko ma ni lari ma kilo da fe mi olohun ma yaf'alu allah bi adabikum eni lo won ki kama no ma kilo da fe mi olohun ma yaf'alu allah bi adabikum eni o ti gbadimo tele kimi lo won dagba re mu kilo da fe mi olohun ma yaf'alu allah bi adabikum nigba to se pe en shakartum emi olohun fun won ni nkan kinkini o wa jo oluju en shakartum o wa ndupe en dupe en shakartum afa yi baba eni ti ma si dede ti ma si dogba dogba ope ninda en shakartum en ti beru olohun ope ninda en shakartum eni ti na oso mala keji ope ninda en shakartum eni ti je ti tun boyan je ope ninda en shakartum eni to wa kan kan wo ti o ni dogbon ope ninda en shakartum afa yi baba oba wa ndupe fọlọ ni gbogbo igba wa amantum o wa ni gbagbo sọlọ ki gbogbo nto oba na sibi tọlọ laye ko da ọlọrun san wa amantum o tun wa ni gbagbo sọlọ n tara wa kana allah shakiran alima an baba wa jọ baba tu aya yi wa ni wa kana allah shakiran alima ogo wa ọlọrun o mbeni to wo dupe fun amọ ba ti dupe ni o wa ni ọlọrun so n pe jajọ kesi jajọ ko si bi wo lo ba le dupe mi bi mi olohun mo ba le sori fun o ni jajo ma si iwo ma na keni omo fun o iwo ma na ibe olohun ma fun o iwo ma na ibe olohun ma fun o iwo ma na ibe olohun ma fun o eni to ba lahun batare jeri tai o sa gba ko are o mo ore o butulu ni o baba ta lo se kini yi ta lo mo ore ta lo mo ore eh o wa lahun o ba lukan be to o joba o wa fe sa jodun ojo mewa ayakum allah ore re to wa se wahala fun to fi ro baje eh lati bi odun mewa koseri koseri o wa se lese kan ese kan pere laarin odun mewa keyan ma se ore re yi wa se lese kan afa wa le mesiri oba yi wa ni aja mewa aje ebo mewa mewa o wa ko won bi kan e lo ba ti wa se oba yi ni won loju sa ni aja awon aja bo le kaja awon ba pa le won ka jaja de si won de mole awon jo je to won la la se won je kutukutu o so de gun o ni wore mi o se wahala fun mi lodun mewa eh o se miri ame to se yi o se wahala fun o ti roba fun mi o ti wa se mi mi e se lebe foriji o ni bo mi eyi o won gbesan lare ende aja si o awon aja ni oje o ore wa na o ka bi si o awon oko eyin o ti da mama ke mo ti to si ke da seria fun iku aja ti e rorun ama gbo wahala ti mo se fun yin e fi bun mi lojo mewa bun mi lojo mewa mo toro ni bo ba di jo mewa loni e ti mi sawun aja e ma lo bon o aja yi na ni o oba no problem mo fun olaye agbo ore ba wa kule jo njo akoko olora di e kokan mewa inju sawun aja loko e ma je loko kan awon aja mu mo mu won je jo keji ora je ora di e mewa o tun ju si won loko kan o tun ju si won wa tun gba
joketa o wonu net bi ta wa je wa ojo adie fun oloko kan o tu je ebo die lo dokaru o suma wa jayi ifo ora won leri ifun aladie imu aladie kokan won je won yo ma ebo di jokeje awon ja ti boju e o to ka die me wa jokejo be jokesa be joke wa ke to ka jaja de lo ti lo bo won ajale to fun aladie kokan tai la ro kutu pe be ba ti gbogbo le ti wa pe se stadium gbogbo lu ti pe aja fe jori oba ela kun je ma oba wa ni oya e mu e so ma be o e de eyin aja da awon aja da e ku aja da de e de se kini buku yi won je ngba ta awon aja da de ba tan ri boda olore wa ni na ba njuru si bayi awon aja ba njuru se ba ba si e wa ta allah zakiran alima ha Shakiran alima Oba ni etule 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 awon ajo pa etule awon aja ni yo mo oni ka biesi oni na eyin ke fori je mi eyin ko o ke seyin o mo se wahala fun yin ke to doba ah lo mewa e wa doba tan wa dotin lo mewa fi se wahala fun yin e seyin ri mo wa seyin lese kan ese yo kan soso awon ni kan pa mi awu awu mo wa mu aja teni won pa mi mo wa toju won fun jo mewa pere pere aja wa more ju eyi ti mo sin lodun mewa lo subhanallah aja ti mo toju lodun mewa ore jo mewa o wa more te yin ti mo sin lodun mewa lo lodun mewa lo afa yi ko sin ti ojo da fomo yoruba to mo afa e mo pe dani ta nso yoruba lati lo ni lo gbogbo ile ta ti so yoruba laye ai more ni o ti ni ka lo mi o le dupe ko ya gerete yo jere gerete ni bokunrin o ba more yo toro je kan yi kini yo da bara kan yi o ba more yo toro je kan yi ni ba fo ba muri yo toro je kan ni isa anta la turija ida anta la turija li dafa'i mul imatin o je ni won li wa sabaki egba wa ko ri en gba wala mutakul ilma fi inda kamati ma o to gba roye bobo kun ti lagbaje o de yo fi sanu eyan wala anta limma yusta'anu bi fadli o to je ni won li fo la re wa nkan ko si ri wala anta ya umma la ashiru mimma yushafa o tusu enda fo ke bare sika badali kiyama yo gba wale wo gele criminal fa ashu ka fi dunya bi be to nbe laye ni fa ashu ka fi dunya bi wa laye to wa laye un wa mautu ka wahidun atai sire bakana ni wa mautu ka wahidun motwi wa udu li hilali igita fin tai toothpick isa lika anfau Wakoko le hilali le wisali ka anfaru igita fin tayi o safa ni ju olo toro wulo kelo wi ma ina anta ko ba pe iwo fi kulli li umuri ma ti a ni gbogbo alamori ba ti sele bayi o n gbiyan ma ti ya o so go n gbiyan ju ti wa anta iwo fi kulli li musini ina muti a je pe afa yi gbogbo ta mo pe lere wo na n tele won mo bo bi ada pelu to se ni musta'anu bi ja'i o de nton mo fal barka re wa nkan ladugo to si ma ri musta'anu bi ja'i mo ti wi kadhalika ya la ashiru mimma yushafa ma kana mo dal kiyamo olohun fo won e jale ki wa sibe allah ayatu ka qabla li mauti o ri aye re afa yi saju ko to ku linasi nafu atun ke wi linasi nafu atun a je pe isemi re ko to ku o wulo fa won eyan lo linasi nafu a je po wulo nu mo mo otuka ba da la aishi fi inori yelima abai iwe ni be bo ba digba to ba ku tan ti o ba si laye mo inu mo le lo ni o ma lo insha allah to ri po muri o wulo o na sanfani fa wuyan ida ma do ko so diruka min biladin ni pari nu kilo wi ida ma do ko so diruka min biladin abai baba bi nkan ba le mo lu kan ti gbogbo e daru fun yin to roju tun kan so diru kan ni biladin gbogbo afa egbe re nowo na wo be o sa wa loju kan afa yi baba gba ko tun ba o to ra siga o ni eh baba ore je ko be si beji je ko be nbi o tun toro siga fa ida me do ko so diru kan ni biladin o jo bi la so rowora aba se ku se bi obi kada ko alaka de arin pa mi njo ni asa ko kan ko ri ra won abe ra kun ebomi lasa die ah ilu won ta sa ide me do ko so diru ka mi biladin omo wa dule gbe bi won tin tanje bada ana kun la era ti bi nasi
era temi na si bi gba re ba da ru to rojuju e sadiru kan bil adin bi le ba fun mo ni be un tara hal taliba arda siwa kelo pe tara hal tara hal anu taliba arda siwa tara hal wana tafu tara hal kolu tara hal lobo mi tara hal lolu mi taliban arda siwa wa lu bo mi to eto fun be boya lowo gbo laye nbo mi eh ajibutu mama se mo ajibutu omo ya lenu liman yukimu bidari tolli abai fe ni o ta kusi lu ti oda fun be ajibutu o wa nbe awon egbe re te jo kawe go mo to n bo so si olorun ajibutu mama se mo liman yukimu bidari tolli ta kusi lu ka ti oda fun be wa arido lai wa si aton kodo fado a mo pe ni kodo ha ko se ito ba se aton fado ha abayi ile olorun teju olorun ti pale mo kale fun bomi abi ko ti yo la re kale fun bomi lobo mi oro wa mu loja goro ma loke lele abayi awa ile baba re ko da fun won pe ajo ko si nu ah e gba to le fun ni muhammad olorun o je jade mo lo madina ajibutu awa ta ko si baba re ajo para wa ni o mo ku be o tun le di yamusare ajibutu iwo tari lime yukimu bidari tolle ah wa arida lai wa siatu fada bani wa arida lai wa siatu qara ko bi re lele ta lo mo re jare iya to bi o kilo je lara re obin re to gbe ele kilo je lara re kilo sanjo kilo je awon obin te gbe ele kilo je lara yin eh obin agbagbo to mo si wa si kan je oni o fi jade obin la se tun mare obin la se njo jo da fa won kunrin mo nu njo jo da fa won kunrin ma won kunrin ori se ogba ma se fo se won to ti lo ta kilo mo afayi o mo ati maya e mo ti maya Come, ya mi ni ya ni lo to ma mi buru ya o mi ma fun won lesi e bo bi la meji e bo bi ni an ma re na da si ba a meji se ta ku da meji ni won ati ya pelu yawo ta ku da meji ni won awon alaji na ma leji ba re di wo yi agba ko ti ya re nle ri en yawo ni le ri re kini e bo bi mo ba so fun wa pe ma mi gbe mi sikun losu mesan e mosu mesan ni eyin o gba to won yawo re to n jade jojuma o wonu o jade nigba ti o fe abayi ya re fun mi lomo ma mi fun mi lomo odun meji satan ko ni egba o mu ya won re te eku ni amuku elomi ni omo ndi elomi ni omo o se ku mama re fun odun meji omo odun meji be ni o mu ya won re te eku ni amuku awa ko yi o won bi ti wa to ma re tin ja so mu lohun wa ma ba ti gba yan gbe suso o fe sumo ya wo re omo gbenu so mu won ki nisi ya won gbe ra ke ma na mo mi ya mu ti ayi e ba kan na kuku ni e mo abi ẹmútọ tó kọ náà mútọ sí. ajibutu lima yukimu bidari tolle. ọwọ́n gbé ìyá mi ìyá kàfíà kàkẹ́ ẹ̀dẹ́bí ìyá mi pọ̀n mi lọ́dún mẹ́ta gbogbo àti ìyàwó rẹ ti ń tẹ ọ̀sán ìyàbọ̀ tó ń ti kù yìí. lima yukimu bidari tolle wà á rí tó láyé wà á sì á tó kọ̀dọ̀. Wàláyé mi ò sí lórí. Mọ mẹ ní Bàdàrà, àbí ṣe yàrá ni. Èmi ni mo bí. Èmi bàbá, èmi ni mo bí. Wàláyé, èmi ni mo bí. Kọ́mọ lọ́bẹ̀. Èmi ni mo bí. Wàláyé, èmi ni mo bí. Mọ mẹ ní Bàdàrà, àbí ṣe yàrá ni. Èmi ni mo bí. Ọkọ tó gé o. Èmi ni mo bí. Èyí tó kàwé. Èmi ọmọ tó kọ́ṣẹ́. Èmi ni mo bí. Ọmọ tó ní tẹríba. Èmi ni mo bí. Ọmọ tó ṣe parílé. Èmi. Ọmọ tó ṣe ránṣẹ́. Èmi ni mo bí. Ọmọ tó ṣe kúròdé. Èmi. Ọmọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Èmi ni. Yé ọmọ àtijọ́. Èmi ni. Mọ mẹ ní Bàdàrà, àbí ṣe yọrọ ni. Èmi ni mo bí. Yé o ká ná ọmọ mi tó wà láyé mi. Ọmọ ti fàgbọ́. Ọmọ mi kọ̀ wà láyé mi ọmọ ẹ̀rí. Olóyìnbó ọmọ táyé ṣe gbogbo. Ọmọ mi kọ̀ ọmọ ti fàgbọ́. Ọmọ mi kọ̀ ọmọ ti mutu. Ọmọ mi kọ̀ ọmọ jagidijaga. Ọmọ mi kọ̀ ọmọ àlètí ìwà. Ọmọ mi kọ̀ ọmọ agbóhìnrì. Ọmọ mi kọ̀ ọkítà lérú. Ọmọ mi kọ̀ ọmọ ti dàdúrú. Ọmọ mi kọ̀ ọmọ rédérédé. Ọmọ mi kọ̀ ọmọ agbágbágbá. Ọmọ mi kọ̀ ọmọ kẹ́hùn kẹ́hùn. Ọmọ mi kọ̀.
ẹ̀bọ̀ ìyá mi ni ọjọ́ ti lọ ìyá mi kọ́ wà láì mi o ìyá ti ṣe pé ìyá mi kọ́ wà láì mi o mẹ́rin eléríbú ìyá ta ẹ̀ ṣe wẹ̀mú ìyá mi kọ́ ìyá àjọ ìyá mi kọ́ ti kan lọ́sàn-án ìyá mi bá dalẹ́ adẹ́yẹ ìyá mi wá túlé túlé ìyá mi yóò tún bá gèdè ìyá mi yá múná yìí ìyá mi wá alárókà ìyá mi wá omi bàjẹ́ ìyá mi wá ogún elégbé ìyá mi tọ́ ogún elégbé ìyá mi tọ́ olórígbó ìyá dáyé ṣe lówó ìyá mi kọ́ ó dáná bàbá mi ni wà láyé òun ló bí mi bàbá dáadáa bàbá mi ni wà láyé òun ló bí mi olóríire bàbá dáyé ṣẹ̀dọ̀ ọ̀hún bàbá mi ni ọjọ́ ti lọ bàbá mi kọ́ wà láyé mi o bàbá ti mú ti bàbá mi kọ́ wà láyé mi o mọ̀ ẹ́ rí olóríire bàbá dáyé ṣe lówó bàbá mi kọ́ bá ti mú ti bàbá mi kọ́ bá ti tàgbó bàbá mi tún ta tẹ́tẹ́ bàbá mi ta bàbá jẹ̀bú bàbá mi tọ́ nàìjà bẹ́ẹ̀tì bàbá mi tọ́ nira bẹ́ẹ̀tì ó ń ta olóríire bàbá dára yé ṣe lówó bàbá mi kọ́ o. ọyọ ìṣẹ́jú méjì ẹ̀rọ pẹ̀lú bàbá ó jókòó àmọ́ wọ́n fẹ́ kí bàbá wọ́n fẹ́ kí bàbá ẹ̀rọ pẹ̀lú wọ́n fẹ́ kí bàbá ẹ̀rọ pẹ̀lú wọ́n fẹ́ kí.